Hey, baby. Please, will you be my wife? Yes. Hold on. Oúnjẹ iṣu tútù. Mo rí wípé ẹ̀gbọ́n ẹ̀ ó bá òkú kan ṣeré lórí bẹ́ẹ̀dì. Afẹ́fẹ́ o! Débi ìrìn àjò wọlé! Babe. Mo ti dá ẹ̀jà mi, what's going on? Alátọwọ́ tó sọ ni mo rí ìsìn. Nítorí mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fún ọ lóhùn. Mo fi gbé bá mi délé tó fi fún mi. Because ó máa ń ṣe bí ẹni pé bóyá mo bribe ọlọ́run ni àbí mo fún ní nǹkan ẹ̀gúnjẹ or something. Tó kọ̀ gbé bá mi délé tó gbé bá délé. Am I a spoon from heaven? God! You are a rock, baby girl. Ìgbà tó ń kan gate, ṣé mo ránṣẹ́ kó lọ sílẹ̀kùn fún anybody? Rárá. Sit! Sit! Ṣé ti gbàgbé ni wípé àbákú la ṣe wúrẹ́? Ibo ló ẹ fi bá mi délé sí? Èkùrọ́ lálábàákú ẹ wá. Nǹkan gbọ́dọ̀ ṣọ́mọ ni ọmọ mi dà. Ọmọ mi dà kó bá mi sọ̀rọ̀. Tí nǹkan bá ṣọ́mọ mi bá gbọ́dọ̀ agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Agbábá wọ ṣòkòtò ní. Ṣó mọ̀ pé mi ò fi ara mi pamọ́ fún ẹ. Àbí gbogbo nǹkan tí mo máa ń ṣe fún ẹ, the material things, bí òun ló ń wọ ẹ lójú. It's by 30 December. It has to be dirty. Sherry, by the end of this year, money láti make a big man. Mo ti bẹ̀rẹ̀ sí láìpẹ́. Èmi náà láìpẹ́. Champion rapper. Yálà jẹ́ lọ́rùn wọlé kìlọ̀. Alájà, Máa. ká mi ò mọ nínú àwùjọ àwọn olùkọ́.